إن الحمد لله نعمد ونستعين ونستغفر ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وآله وصحبه وسلم تسليما كثيرا أما بعد فأوصيكم ونفسي بتقوى الله تعالى لقوله تعالى ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب عباد الله إن موضوع خطبتنا اليوم يتركز على عقبات في طريق الزواج بعد أن قد تكلمنا على الزواج الإسلامي المبكر سعادة وحسنة أدوك فولون أن يولون أبا يوالا لفوريجين toro abure ku ni bi aburu emi wa ati se owo wa ani gbagbo ku en tolo ba ba fona mo ko se en to le si lona be ni o ba si so enikan nu ko se ni to le fona ma aya funfun ra e a je ri pe olorun oba yi eyo kan soso ni ko ni egbe ko si ni alabase ko si lorogun a si je ri pe anabi wa muhammad sallallahu alaihi wasallam erusin olorun oba to jise ni se ike olorun ati kere ko ma ba suwaju anabi wa momo awon ara ile awon sabe ati gugu awon ton fi daada tele enikokan na olorun ko ma yo wa ku ninu ke eyo mo ya mi ninu esin ni khutuba wa teni afe ke akoko oro akoko imoran o na ni wi pe eja beru olorun olorun ni ta ba beru ohun a mu wa ohun a si ona abayo fun wa won a si ran wa se nibi ti ati lero eyin omo ya mi ninu esin eja beru olohun iberu olohun ni ka ma se nto olohun oba fe ni gbogbo igba ni gbogbo aye ka si ma gbeju sile nto olohun oba o fe ni gbogbo aye ni gbogbo igba tori ide ka paye olohun oba bakan na o ni wi pe khutba wa teni ohun ti a fe soro le lori o na ni awon nkan ti nko di igbeyawo eri awon nkan ti o nse tanadi fun igbeyawo ati iloko ti abagbagbe ati bara wa soro lori azawajul islam al mubakkir kati ti se igbeyawo saadatun wa hasana ati so fun wa pe orire ni ati abo eri iye lo wa je kan fa ka fe so ile pe kini wa nje ni se okun fa kini se tana di kini nko di wa loju ona igbeyawo yen eri lala koko oni wi pe eyan omo ya mi ni eso a fe ka lo omo wi pe olohun oba pase pe ka ma fera wa o pase pe ki a ri wi pe awon ti o ba je apon ninu wa lokunrin ati lobinrin a fi won loko a fun won ni aya be si ni olohun oba se wa loju kokoro si imo fe yawo yi debi wi pe o se wa loju kokoro fun gan to je wi pe ko oji se ni loju kokoro yen ko kere abe gbo nkan tolorun ba we ninu suratul nisa ni aye le keta olorun ni fa nki hu ma to balakum minan nisa eyi to ba tein lorun ninu obirin efe mathna meji le le fe ni wa thulatha metale le fe ni wa rubaa ay merin le fe efe eri nkan tolorun ni ka se ti o mo lori eyo kan to ni a le se meji a le se meta a le se merin o ye ka wa na wo yi pe nkan yen o pataki eri iyen je alakoko ninu e o na ni pe ojise olorun anabi wa muhammad sallallahu alaihi wasallam ori be ori oro yi o na ni o na lo igbese aye le lori be si ni awon ti won tele re ti won tele anabi sallam ti won je awon asiwaju wa ninu umma islam yi eri ninu oro abdullah ibn mas'ud a gbo to so wi pe anabi so wi pe
law lam yabqa min najali illa asharata ayyam oni ti o ba ye pe ko seku fun mi ojo tin lo laye ko seku ju ojo mewa lo wa alam anni amutu fi akhir yawma to si da mi loju wi pe ojo kewa npe bayi ma jade laye ma gbe mimi anabi so pe li fi inna tulun nika ayi awon ojo mewa yen na tun to mi tun fe yawo ma tun fe yawo laarin to ye pe awon ojo mewa yen o to mi fe yawo anabi ni latazawaju makhafatan li fitna ma tun fe yawo leni to nberu fitina adanwo ti ka ma fe yawo ti o le bi wahala nbe nbi ka ma loko ka ma fe yawo wahala nbe nbe fun eri eni ti o se wahala nbe nbe fun awujo ti won ti se ru eri bakana afawa muaz loju are nigba to nsa isan lowo lo ti so pe zawijini eri e wa yawo fun mi la alqalla azba mi o fe lo bolohun bi apon e je nfe yawo eri iye na je okan latara ile narifu ami yatazawaj eri pataki ife yawo o han si wa leyin na on wa ni wipe kin wa lawon nkan to wa nko di ise yawo kin lawon tan fi nko di ka fe yawo ka loko ni inu igbese aye wa to fi dori awa muslimi alakoko nbe gila ul muhur owon gogo sodaki mari iyen ni owo ebun ti a ma fun obinrin kora lodo awon to se yi pe won tun lo ti agbekale islam sodaki ti awon o tu bu owo gegegegegege ati eru to se yi pe okunrin le ma do salary abi ise to ba se laarin odun meji odun meta o le maka ani nbe ninu awon ran mi lorilede to se yi pe afi ti ebi ba be dasi oro mari loku ipa re o le ka eri ki se pe nto oni afi ti ebi ba be dasi tori pe owo nla ni won ma bere lowo e eri iyen alati mo ele be anabi wa mo sasala nso yi pe khairu sadaq aisaru eyi to lore ju ninu sadaqi iyen ninu owo ebun ta ma nfo obirin o na lele to ba rorun ju tori ide iyen je alakoko ka wo n ta fe dile oko yawo lori eri ninu owo ta fe bere abi awon nkan alu ta fe bere lowo e je ase ni nkan ta pa re o ka eri iyen je ele alakoko elekeji adam rogbati ba'd shabab wa shababat fi ta'ammul mas'uliyati zawaj opolopo ninu awon odo lokunrin ati lobinrin awon ti o tan je apon won setan lati ojuse ti ife igbeyawo ni oko ti mo to mo mu bayan won setan o won ati ready fun rara eri unti wo ma so ni pe ati gbe yawo tejo owo obe lo soro eri yawo no fe lo le oko wo pe mi o ti le lo da yen papo mo unti mo nse lowo nsin eri iyen na o je okan eri be ninu awon asiwaju wa ibnu abi shaiba o so ninu oro kan ti o so yi pe inna to usa qala li ibrahim ibn maisara oni to us o lo so fun ibrahim omo maisara wi pe litanke hanna aula akulanna laka ma qala umar ma ya lo fe yawo bi o se be nti umar so ti umar so o le ma so ti umar so fun abi zawaid ni ma so si wo na kidi ni umar so o lo so wi pe la yamna ukamina nikahi idha illa ajis au fujur o zin kan to ye ko die lowo aife yawo ju agara ko zin kan tin die lowo to fi fe yawo ju pe agara yen ni wi pe
o lagbara ati se abi ese e ri sa fe mo se lohun ko mo gbadun ara obin lai fe won e ri mo se sina kaakiri ko mo wo haran haran kaakiri eleketa o na ni ta'khiru zawaj mal khudra kama delay ife yawo iloko e ri ta si lagbara ati se imma bi hajjati ikmal dirasa latara yi pe a fe yanju eko wa awele nshigale bil kasbil madi abi a fe sise fodun gboro e ri mo ko fe sise bi odun me wa na kin to kin bi ko nkan jo kin to se wa fe yawo ki de se yi pe ko ni awon ohun ti o le fi fe iyawo yen awon afa wa ni amma talabul ilm e ri fa wa mahmud kawamo nkan rere ni wazawaj fi istiqraru nafsi wa rahatu diniya wal indibatil wadhifi e ri allati mo wi pe ka wa fe iyawo awon kankan benbe to se yi pe awon ere kan benbe to se yi pe ko le je ki a so wi pe a keko ni ka fi di lowo ninu e o ni istiqraru nafsi kokan e ni bale bakana ro atu dhiniya ki opolo tutu wal indibatu wadhifi ki asi je eni to se pe yo le korin ra eni ni janu eri ijanu lori ki la fe je ijanu lori ki bo la fe lo ijanu lori kini mo fe na o digba teyan ba fun ni iyawo pe yan to le ni discipline gbogbo nkan nkan yen eri iye na on lati ye wa eri olodun oba funra lara re se so ninu alquran leni to npe wa si anfani tin be ni bi nika ni aya suratul rum ni quran chapter 39 aya 21 olodun so pe wa min ayatihi ninu awon ami olodun an kholakolakum min anfusikum azwaja ona ni pe o da fun yin latara yin awon iyawo awon oko litaskunu fiha litaskunu fiha litaskunu ilaiha litaskunu ilaiha ke le ba di eni to se yi pe kini o ti yo ma ri bi fokan bale si wajala bainakum mawaddatan wa rahma ke si le ba re ni ti o ma feran yin kodra ti gba ti so mo lu yin ti se omo baba yin ti so mo iya yin ti so mo ebi yin ti o si ma feran yin to gbe e ba ti e ba jade te e ba ti de okan re o ti bale eri to nti be se mara ri te kan lere ko da ngba mi nkan to de pe ede yin o papo ibi tan bi yin si o papo olodun oba se ni ami o lati fi ife re si yin lokan abi ife yin si lokan to pe tin ba nreti yin bayi pe yawo mi fe de ko si ni lesun oko mi fe de ko si ni lesun eri iyen ni ami olodun eri bakan na o ni atamasuku bil asabiyatil qabaliya wal ailiya wal ailiya o na ni imo gbeleri eri ka wa gbeleri ohun ti on pe ni eleyameya ti ran ni abitebi awa ran bayi a le fe ni tori bayi awa ebi bayi a le fe ni tori bayi egba laye mi ilorin olorun ma je mi o le fe lorin lai ijesa la ijebu lohun o ni je ati be lo eri awon iru awon kan bayen eri iyen na tun je nun tin ko di igbeyawo laarin wa to yi pe eni ti a ba soro yo si ma ko fun wa pe ohun o fe wa to de je pe eni tin ba soro yi o ri daju daju pe eni olodun lele o si ri daju daju pe eni re lele to nti be ngba ti ti se ebi won iran won ilu won ede won won la won fe anabi wa muhammad sallallahu alaihi wasallam o de pe akese wa sori ele o ni idha hatoba ilaikum man tardawna dinahu wa khuluqahu eri fazawiju anabi ni tẹnikẹni ni ti o se pe esin e ba tẹyin lọrun iwa re na tẹyin lọrun ti o ba yin lomo soro e ya fọmọ fun illa tafalu
ila te falu te ba se be takun fitna tun fil adi wala la moran lori ile wa fasadun nari be si ni a moran orisirisi awon ibaje imam trimidi ibnu maja eri gbugbo awon afai ni won so ipe ni won ni ari hadith yen ninu imam hasan albani so ipe imam albani oni hadith ti oni alaafia ni bakan na lọlọrun oba gangan fun ra lara re na to pe wa sa kesi olorun ya yo anas eyan me deni ina kolakna ku min dhakarin wa unsa gbugbo yin pata latara baba kan ati ya kan ni mo ti da yin latara okunrin kan ato obinrin kan yawa adam ati baba wa aibi baba wa adam ati yawa awa ninu suratul hujurat ni olorun ba ni o ti so eleyi fun wa eri oro ka ma fi eleya meya abi ilu abi iran ka ma fi o ti je oro to se yi pe o lodi leti anabi ni dawo wa e party e pa eleya meya ti final montana orun kodun gbo leti eri o da leti tori ide egbeju sile bakan na o ni ta'khiru tazwij fatatin ja'iza lizawaj illa an tatazawaja ukhtaha al-kubra uktuha al-kubra ba na ni pe ka ma delay iloko olomoge kan to se pe o ti ready lati loko ka wa ni awon delay re nitori pe en to je gbon fun egbon re o ti lo le oko yafo o no ti gbodo ti lo le oko gbodo ti se yawo gbodo ti loko eri en ti o ba ready e je en to ready o lo en ti o ready e wa bi o se ready eri iyen ni esin wa o na ni o ko wa eyen erusin olohun oro ta n so fun wa na ni wi pe awa ta je obi awa ta ja lagbato awa ta je joba awa ta je afa awa ta je olori esin awa ta je baale ile atawon alase ijoba fun ra lara re e seto bi awon ti o loko o se loko e se to bi awon ti o laya bi won o se laya anabi wa muhammad sallallahu alaihi wasallam abu raira so wi pe o so pe salasatu aqunna lillahi aw nuhum awon yan meta kan be to se pe o ti doran yan fun olorun oba ki o ran won lowo akoko nbe anabi ni al mujahid fi sabilillah eni ti o n jagun soju ona olorun oba olorun ma ran lowo wal makasibu alladhi yuridul afaf wal makatibu alladhi yuridul afaf ada be na ni eni to je gbese to wa bi o se san to nlakaka lori ati san wana ki u alladhi yuridul afaf be na si ni eni to se gbe awo lati le mu lati le ka oju ara re kuro nibi iwoku ati isekuse olohun ma ran won lo yeru tin ba wa yen me ba fe ra won nsin kina ma je kina mo mu iye owo olohun oba niyan wa eri owo olohun oba lo wa eri anabi wa muhammad sallallahu alaihi wasallam gege bi afa wa ibnu masud se so o je ka mo wi pe albarika atanu olohun oba gan mo n ba ife ya wa ati loko n ba wa elomi ti o le daje ti o le damu fun ra lara re yo de wa ni eni to se yi pe nigba ti o ti fe yawo nigba to ba di ko fe yawo tan yo de ni to se yi pe o n gan o n bora e ni won ba o n bo yawo bo se le wo ko kere mo o n tun toju omo ni bo se le wo ko to kere mo kodo to nawo si odo awon ebi yawo awon ebi yawo e ni dile iya e ni dile baba e ndi papa julo ngba ti nkan ba kale bo se lewu ko mo anytime tin so e ko le da inu ara re bo ngba ti o ti fe yawo kale ba mo yi pe oro olohun oba ododo ni ninu suratu ninu oro abdullah ibn masud o so yi pe anabi ni iltamisul ghina fi nikahi e ma wa oro latara igbeyawo yaqulu allah olohun so yi pe india kunu fuqara ti won ba je alaini ti tokoto ya oriye won to ba je alaini yugni mun lo olorun bo ran won loro mi fali ninu olai eri ile ni adehun olorun oba olorun ba koran ko mo sa fi anu e ko fi ba eni kokan wa lo akulu qawli hadha astaghfirullahi wa lakum assalamu alaikum